náà àti ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yín ètò wa ètò àwọn akọni nílùú Badagry àti agbègbè ẹ̀ láti ìkànnì Masbin Network TV. Orúkọ tèmi ò yí padà, Pendo Francis. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, àwọn ọ̀tọ̀kùlú ìlú ni a máa ń gbé wá tí a sì máa ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ètò yìí. Kó tó di pé mo tẹ̀síwájú, máa kí ẹni tí ó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Masbin Network TV, ẹ̀gbọ́n wa dáadáa, ẹ̀gbọ́n Bernard Àgbàòsí. Èmi máa ń pè wọ́n ní Mẹ̀dáhó Bernard Àgbàòsí. Ẹ ṣé agbóṣùbà àràbàǹdẹ̀ fún yín. Ẹ̀yin lẹ́ni kí o ṣe kí ni o kí bẹ̀bẹ̀ ètò yìí kí o máa lọ tó sì ń tẹ̀ síwájú. Bákan náà àmójú ẹ̀rọ mi ń bí lónìí Sọnáyàn Àgbàòsí àjọ wà ń bí ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ní ìṣe wa, ọjà òun ni ètò yìí tó sì jẹ́ wípé ẹ mọ̀ pé gbogbo alamọ̀ pọ́jọ́ márùn-ún àwọn ọjà míì náà sì wà tó sì jọjà ojoojúmọ́ ẹ̀hún náà lẹ́tọ̀ Masbin Network TV tó sì jẹ́ wípé àwọn ògbóǹtagí àwọn akọni nílùú tí ó ṣe wípé iṣẹ́ wọn ìṣe wọn ni láti wá ìdàgbàsókè ìlú wọn. Àwọn náà ni a máa ń gbé wá sórí ètò. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa gẹ́gẹ́ mo sọ ṣáájú, àwọn tí mo jù sódò lónìí ẹja ńlá ló gbé jáde. Olóyìnbó á ní if care is not taken, àwọn ohun ó ṣeé ṣe kó ya small body big engine. Àlejò mi, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé. Orúkọ mi ni Abdulsalam Abiodun Ashade tí mo jẹ́ olùdíje fún ipò executive chairman ìjọba ìbílẹ̀ Ọlọ́rundá Local Council Development Area tí mo dẹ̀ jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iṣẹ́ tí kò ń ṣe ti ìjọba tí a mọ̀ sí Clean Janitor Sustainable Initiative. Ẹ ṣeun púpọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ tí àlejò wa ṣe sọ, àwọn náà ni adíje du ipò alága ìjọba ìbílẹ̀ yẹn alága ìgbèdàgbàsókè Ọlọ́rundá LCDA nílùú Badagry ń bí. Àwọn náà tún ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Green Janitor, iléeṣẹ́ tí kìí ṣe ti ìjọba. Àlejò wa, ọmọ bíbí ìlú wo gan-an nìyẹn? Ọmọ bíbí ìlú Ìwòrò Àwórì town ìbílẹ̀ Ọlọ́rundá LCDA ni mí. Quarters tá ń pè ní Àjáyé ní Ìkòsí ní ìlú Ìwòrò. Bàbá mi jẹ́ òsì ọba ti ìlú Ìwòrò, High Chief Azeez Ọláwálé Ashade. So ọmọ bíbí ìlú wo ni mí, ibi tí wọ́n ti bí mi nìyẹn. Àwọn olóyìnbó máa ní I'm the son of the soil. Ní ìlú Ìwòrò a máa ní Ìwòrò ajagun kì í sí lọ́kọ̀ ẹ̀rọ. Àwọn ti tèmi náà tó ti ń wò mí mọ̀ pé náà wọ́n máa dùn pọ̀ ọmọ ẹ̀wọ̀n ló ń sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ̀yin tèmi gidi gbé o. Ó gbére o. Èmi ọmọ ìlú wa bí o. Ọmọ onílù wa pẹ́ ọmọ Àjáyé ọmọ ta àwọn onígbà pẹ́ kàn fẹ̀jẹ̀ ẹja ọmọ kó máa gba ẹ̀tẹ́ ní àbáyìnbọn ní àgbìmọ̀lẹ́ máa fọ́kù ó tún máa gba ẹ̀ ọmọ káfọ́pọ́ wà káfàjẹ wà káfọ̀gẹ́dẹ ọwọ́ tó wà bí níṣẹ́ ẹ̀yin tèmi orí mi ọmọ wú ìlú o. wa bí ọmọdé kí gbogbo wa nílé lọ́jọ́ lókè òkun pé kì í ti gbé o a máa jíṣe fún gbogbo wa sọ lótú ẹ ṣeun ọmọ ìwọlé wa. Ó kọjá bẹ́ẹ̀ ọmọ káfọkọ́ wá káfàjẹ wá iwájú ọlọ́kọ̀ aṣọ ìdẹ àbíbẹ̀kọ́ ẹ̀yìn ọlọ́kọ̀ aṣèjìgbà lẹ̀kẹ̀ mo gbà á ó dà bẹ́ẹ̀ mo gbìyànjú díẹ̀ gbogbo ọkọ̀ náà jọ níwà àti kó mo lù bọ̀. Ó túmọ̀ sí pé kì í ṣe pé bóyá ìlú ìyá yín lẹ ti wá ń díje abẹ́ wá láti ibìkan wá wò pé jẹ́ kí n ṣàṣà àwọn ará Badagry yìí ẹ̀sọ̀gbọ́n Ọlọ́run dá yìí o gẹ́gẹ́ mi náà bọ́ta kí n sọ pé èmi gan náà yìí pé kínní. Àwọn bàbá ti wà àwọn ló ń jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn èèyàn nílùú Ìwòrò. Bàbá tó bí bàbá mi lọ máa ń pè ní Afẹ́lókè bí ìràwé. Afẹ́lókè bí ìràwé. Fáṣínà Àgbájí Sàlámì orúkọ bàbá mi lọ́sọ̀ èmi ní fi ń jẹ́ Abdulsalam. Bàbá tó bí bàbá mi ló ń jẹ́ Sàlámì tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ sí Afẹ́lókè bí ìràwé. Òun lọ́lọ́run lò ní sábàbí fún ọba wa tàná bàbá wa Arọ́lágbádé tàná bàbá Mílíkì tí a fi jẹ àwọn àti ọba tàná àti bàbá tó bàbá mi ẹbí ni wọ́n ilé ìyá. So gbogbo ẹ̀ náà mo fi kọ́ mú kí gbogbo àwọn èèyàn tó ń wò mí bàbá tó dẹ̀ jẹ́ kábíyèsí wa tòní His Royal Majesty ọba Dr. Ọládélé Fáìdé Kòsọ́kọ́ Ògúndèyí II oníwòwò ti Ìwòrò. Kábíyèsí o bàbá ìgbà kan náà lájọ wà. Ìgbà kan náà ni. Bẹ́ẹ̀ ni ìjọba rẹ̀ mọ̀ pé ọmọ inú ilé ni mí tán yányán. Kò tẹ̀ sọ̀rọ̀ ìtàn bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ gbẹ́ni kan fẹ́ pìtàn. Rárá o kò sí. Báwọn ni gbogbo alábọ̀. Ọ̀dẹ́ lè sọ yẹn fún mi. Ọ̀dẹ́ lè sọ yẹn. Èyí máa sọ bẹ́ẹ̀ á dìde.
lórí kò sí ní tó èmi náà sọ díẹ̀ ní àwọn orí mi lẹ́ni gbogbo àwọn orí tó bá wò mí tí bá ti ṣiṣẹ́ má bínú o sọ̀rọ̀sọ̀rọ̀ ní sọ̀gbọ́tò àníṣìírí gbogbo ẹ̀ ní ilé ìṣẹ́nu gbogbo ẹ̀ nínú ilé rẹ̀ o ìwò mi lè pera wípé ilẹ̀kùn ní mí. Ilẹ̀kùn ní yín ọmọlú ẹ̀wọ̀n àbẹ́rẹ́ ilé o. Ibi tó ti bí mi nìyẹn. Àti àwọn bàbá tó fi dórí ibi tó ti wá ibi tó ti bí wa nìyẹn. Àsínú àtọ̀húnrìnwá. Ìyẹn ò sínú ọ̀rọ̀ téèyàn kan máa fi sọ pé rárá o àní má ṣáde ẹ̀mọ̀ pé ní òṣèlú gbogbo ara mọ̀ pé ìtàn máa ń jáde ẹni bá fẹ́ gbọ́tàn dílé bàbá ńlá bàbá ẹ̀. ẹni bá máa sọ ẹ kó pọ̀ta. Kó ṣáà ti lọ gbọ́. àbíká pìtọ̀ fóun kẹ. àtọ̀ ló bá tán. Ó dáa náà ẹ̀ ń díje du ipò alága ìjọba ìbílẹ̀ ìyẹn ìjọba ìdàgbàsókè Ọlọ́ndà SCDA kí lẹ rò kí lẹ púpọ̀ tẹ́ fi wò pé ẹ ṣàfẹ́ díje yìí ṣá torí mo rí pé ẹrù yẹn wọ́n ní àtàrí àjọ̀nàkú ni o pé kì í ṣe ẹrù ọmọdé kan tí máa ń gbọ́ lẹ́nu àwọn èèyàn nìyẹn kí lẹ rò yẹn gẹ́gẹ́ bí ọ̀dọ́ tẹ́ fi sọ wípé èmi náà tẹ̀ ṣetán èmi gan fẹ́ díje mo sì fẹ́ jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ọlọ́ndà. Ẹ ṣe kó lè yá àwọn èèyàn tó ń wò wá nílé dáadáa àti pàápàá torí àpèsọ tèmi fúnra mi náà ń lò lórí ìdíje yìí tí mo máa ń sọ pé leave no one behind má fi nìkan kọ̀ sílẹ̀ mo lérò pé màá máa dáadáa sọ ẹ̀ torí àwọn tí wọn ò gbọ́dọ̀ ti wà náà kó lè yé wọn. There's room for code missing. I'm a code miss kò sí problem. ṣé àmàlí máa jẹ yìí ṣé ó máa jẹ lérè àwọn ọmọ nílùú nìkan rárá o àtọmọlú àtàrà ìgbọ́n la fẹ́ jẹ lórí so kí gbogbo náà lè gbọ́ mi màá máa ṣàdàpọ̀ ẹ̀. So ìdí pàtàkì tí mo fi lérò pé èmi náà fẹ́ díje kò wá láti pé bóyá a kò fẹ́ díje lásán ó wà intentional torí pé eléyìí bó máa ní pé you cannot give what you do not have. Yes, ọ̀tọ̀rọ̀. Out of ìfẹ́ ìlú, out of patriotism, out of passion, out of enterprising ta ní gbé ìlú wa náà lè tún dájú báyìí lọ àwọn nǹkan báyìí tún lè ṣẹlẹ̀ ṣẹ́dẹ̀ rí bó o bá dá sí bó o bá sí ń bẹ̀ you will only be having wishes. Yeah, ọ̀tọ̀rọ̀. Changes will not happen. But when you are part and involved, you can influence change. There is only little you can do. Díẹ̀ la lè ṣe with the limited and no resources. Tàdé tí ń ṣe bọ̀, tí a dẹ̀ ní ẹ̀rí tó pọ̀. Ìgbìyànjú pé a tún lè ṣe sí i. In a nutshell, ni pé the aims to also contribute my quota towards the development of my immediate community ló sún mi débi pé mò ń díje. To also contribute my quota in a larger scale torí pé kò ń ṣe pé dandan láti díje to contribute quota a ti ń ṣe a ti gbìyànjú a ti ṣe àwọn nǹkan táwọn èèyàn lè tọ́ka sí pé ó ṣe lè ó dá lè sílẹ̀ tó pọ̀ lóríṣiríṣi ṣùgbọ́n ìwọ̀nba ló lè ṣe mọ́. tó bá ti dépò ìwọ̀nba ló lè ṣe mọ́ àwọn kan míwà tó ò lè ṣe torí àwọn nǹkan tó rọgbà yìí ìṣèjọba lọ́wọ́ àti wá tún ṣe sí lórí nǹkan táwa náà ti rí tẹ́lẹ̀ ìbò ń pè ní exposure àbí experience àti lóríṣiríṣi táwa náà gbé ẹ ti jáde ó tún lè ṣe é ṣe níbi báyìí ó kọ́lé tó bá tiẹ̀ nípo ní àìdíà tó sọ fún yàn ẹni tó sàdí àfún mi ó lè má believe nínú àìdíà ẹ̀ bẹ́ẹ̀ni ó lè má nígbàgbọ́ sí ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n fúnra ẹ náà ló wà ń bẹ̀ àbá àìdíà tó bá ní àti àwọn tó bá wọ̀pọ̀ tó jọ́jọ̀gbọ́n tó bá kójọpọ̀ wàá fi lè gbìyànjú eléyìí ló sún mi sí ibi ìdíje dupò lákòótán nǹkan tó tún sún mi sí náà ni ìdúpẹ́ kan tí màá ṣe fún olórí wa nípínlẹ̀ ní ìlú wa nílùú Badagry àbí nípínlẹ̀ Èkó ní ìlú wa ní Nàìjíríà lórílẹ̀-èdè wa Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nípa ìfẹ́ pé àwọn náà fẹ́ kọ́ dọ̀ gbìyànjú
pàápàá jùlọ lórí nǹkan tí ìjọba wa Nàìjíríà tó ṣe by signing nǹkan tá a mọ̀ sí not too young to run policy. Nígbà tí ìjọba ti ràn wá lọ́wọ́ àwa tá a pera lọ́dọ̀ pé wọ́n ti sign ní not too young to run policy. The implementation of that policy does not lie in the government alone. The policy cannot work if we that we call ourselves the youth did not put our weight out there to contest. So implementation of that policy náà ó tún jẹ́ nǹkan tó ta náà lógun pé pàtàkì ní policy. Tó ta yín lólobó tó ta yín jí pé jẹ́ kẹ́mi náà dìde. Ẹ jẹ́ ká náà dìde láti lọ contest. So ìyẹn náà tún jẹ́ ìkan lára nǹkan tó tún jẹ́ encouragement fún wa. Yàtọ̀ sí pé àwọn náà ní passion pé àwọn náà fẹ́ contribute àfẹ́ gbìyànjú tí kò bá sí miss yẹn náà a lè má dìde. But policy yẹn náà tún encourage wọn pé nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jagaban Bọ̀gùn bàbá gbogbo ewé ní gbogbo the whole world torí ẹ bá gbogbo àwọn tó wà wá àwọn ọ̀dọ́ ni tó lè ní bóyá káwọn tó jáde àti gómìnà wa náà tóun náà lè wò pé agenda tóun teen plus agenda ó tún fi plus sí tó fi youth inclusion sí lọ́tọ̀. So eléyìí náà wá jẹ́ nǹkan tí àwa náà rò tí a fi dìde láti díje fún ipò alága ìbílẹ̀ Ọlọ́rundá LCDA. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn ẹ̀yin ará alẹ́ wọ́n ní kì í ṣe pókàn déédéé wọn àwọn ó wù wọ́n lóòótọ́ ṣùgbọ́n láti tún fi lè gbé ìmú àwọn ìdàgbàsókè ọ̀tun àwọn ìrírí tí wọ́n ti rí láwọn ibì kan ṣe rí àlejò mi tó wà lórí ìjókòó yìí tẹ́ bá ń gbọ́ Àjàlá ń travel kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan àwọn a máa rin ìrìn àjò lọ́pọ̀lọpọ̀ ó ti lọ sóríṣiríṣi orílẹ̀-èdè wọ́n ti rí àwọn ìdàgbàsókè láwọn ibì kọ̀ọ̀kan wọ́n ti lọ sáwọn ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wọ́n rí àwọn ìdàgbàsókè fún mọ̀ pé tá a bá tún sọ nípa ọ̀dọ́ ẹwà ń bẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ àwọn ọ̀dọ́ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀kan gbòógì lẹ́jẹ́ ń bẹ̀ náà wọ́n ti lọ káàkiri wọ́n ti rí oríṣiríṣi yálà nípa ti ètò òṣèlú ni tàbí nípa ti ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wọ́n ti rí oríṣiríṣi wọ́n ti rí bí nǹkan ṣe ń lọ sí wọ́n ti rí ibi ìwọ́n ṣe léyìn bí kí lèmi náà lè ṣe tèmi náà bá sì mí rí irú nǹkan báyìí lọ sí ìjọba ìbílẹ̀ mi tí mo jẹ́ alága tí mo mú eléyìí débẹ̀ ìyàtọ̀ á wà lára àwọn ìdí tó fà á tí wọ́n fi ní àwọn ní ìfẹ́ láti díje du ipò kì í ṣe pé wọ́n lọ síbẹ̀ láti lọ kó wa aráàlú jẹ kì í ṣe pé wọ́n lọ síbẹ̀ torí pé wọ́n lè pè mí náà lálága no wọ́n láwọn lọ síbẹ̀ láti fi lè ṣe ohun tí yóò máyédẹrùn fún aráàlú wọ́n ń lọ síbẹ̀ láti fi lè ṣe àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan tí yóò mú àyípadà ọ̀tun bá agbègbè ìdàgbàsókè ní ìjọba ìbílẹ̀ Ọlọ́rundá LCDA ní agbègbè Badagry ìlú Badagry la wà o ẹ̀jẹ̀ tún sọ lédè Ògùn nuedo jona mi ton te to roji to egbe wa indomoro emi je ifine emi jura de ovo brapoti na to yan sin po jina to jije mate horodo Ọlọ́rundá LCDA to ni bi je fine emi te to wa zohun meme avodio zonde re tin bo emi ko mo to fidi re emi jura wa avodio zon mo nkan ton re na avodio dagbe ni to tin to Ọlọ́rundá LCDA buwo podi me injoja ko da pe ogbon to mememe to aite Nigeria to me to agbogodo me kakaje America to me fi mo nkan ton re ko yi imo avodio zon meme edo yin do emi do na mi ni sin ayin re emi magan bayi emi ni pon bodo ikena do na merere do merere nya moto rere merewe tedi edo ma fi bi bayi afi yin mi je fine emi le sun do sin gan bayi no mo nkan ton onu edo joro mi ton Absalam Ashade onu edo ete to ti toroji to egbe udie nawe nawe no ni gaji nawe ni nawe ni na raido gaji oda no ema se ni gaji ape do ko di adon ero so yan ase pere bag give yin we bag give a che nawe ma se nawe ovi mi ton we ngwa si pe nawe akra me eyan do mo oda no eyan gaji ìyẹn túmọ̀ sí pé akwe na che nawe inadun resi inadun miliki ausegbe akwe adun resi adun miliki gbogbo ẹ̀ la gbọ́ because gẹ́gẹ́ bí alága ìbílẹ̀ Ọlọ́rundá àtògù àtàwórì àti Yorùbá àtàwọn tí wọ́n ń ṣe agbègbè àná tó wá la fẹ́ ṣèjọba lé lórí good one ọ̀tọ̀rọ̀ kò dẹ̀ sí bá ṣe fẹ́ yọkú òun ra wọn a lè yọ kíní kọkún òun rẹ̀ sí àjọ wà ní àjọ ń gbé ni àjọ ń ṣe pọ̀ ni bí wọ́n bá pè mí láwòrì máa jẹ́ ó bá pè mí lóògùn máa jẹ́ torí
tó bá sọ pé Badagry nínú Badagry ni ìwòrò wà. Bẹ́ẹ̀ni. Nígbà tá à ń lọ káàkiri a máa kọ́kọ́ pè pé tó bá níbo ló ti wá wọ́n ní Badagry mo ti wá. Bẹ́ẹ̀ni. wọ́n ṣe àwọn ìbò ń Badagry ní ìlú ìwòrò. ló túmọ̀ sí pé kò sí nǹkan, kò sí yàtọ̀ láàrin. a lè yọra kúrò nínúra wa. èmi nílé àkàntọ́ra wa ni Ọlọ́run tó dá wa síbẹ̀ ó mọ̀dí tó fi dá wa síbẹ̀. So we will continue to live in peace, harmony and unity till eternity. Amen. So kò sí báyìí fẹ́ ṣe. So mo kàn jẹ́ kẹ́ mọ̀ pé ẹ bá pè mí bẹ́ẹ̀ náà mo jẹ́. ó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà mo ṣe gbé wọ ẹlòmíín lè bá sọ pé. mo lè tún lọ mú mo fẹ́ jẹ́ kí n máa pètàn púpọ̀. mo máa tún mú tàn wá sọ wọn pé èwo ló tún sọ ìbọ̀ nígbà yẹn lè ní. ẹ sọ díẹ̀ mọ́ Ọlọ́run á mú ọjọ́ yẹn bọ̀. ọjọ́ yẹn ń bọ̀ ó dà. níbikíbi tí ẹ ti ń wò wá lórí ìkànnì Masbi Network TV ẹ láǹfààní láti wo ètò yìí kétékété lórí Masbi Facebook, Masbi YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àlejò mi mo wà pẹ̀lú yín. ẹ kú atótónu. àwa nìyẹn. ó ti fi hàn pé kì í ṣe alága tó máa débẹ̀ tó yẹ pé ó máa lè fáráàlú láti rí. ó ti wọnú àwọn ọ̀rọ̀ yóò tẹ̀ ti fi hàn pé yes confam ni. ó ti wá tó ọdún mélòó tẹ́ ti wọ òṣèlú torí ibìkan lè yọ́sà ti máa ń bẹ̀rẹ̀ tán bá bímọ a kọ́kọ́ kọ á gbá tó yẹ oṣù bíi mélòó kan kó tó jókòó a kọ ní jókòó lẹ́yìn ìjókòó òun fúnra ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní máa rá lẹ́yìn rírá á bẹ̀rẹ̀ sí ronú kóun dìde dúró lẹ́yìn tó bá dìde dúró á bẹ̀rẹ̀ sí ronú kóun gbẹ́sẹ̀. ibo lẹ ti bẹ̀rẹ̀ àti tọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ òṣèlú tẹ́ ti wọ̀ ní gbòógì. ẹ ṣe rí ní gbogbo ìgbà táwọn ìwà béèrè irú ìbéèrè mo máa ń fẹ́ ṣe àlàyé ẹ̀ torí tó bá ní òṣèlú to a large extent àwọn èèyàn máa ń construct òṣèlú sí pé ok o join ẹgbẹ́ party kan o ṣe báyìí politics is very broad. Yes, ọ̀tọ̀rọ̀. And in one way or the other. ó fẹ́ gan gidi. In one way or the other a máa ń play politics ní àwọn ibì kan. ẹ jẹ́ ń gé kúrú. mo fẹ́ lè sọ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ òṣèlú ní ìgbà tí mo wọ iléèwé yunifásitì. ìgbà tẹ́ wọlé ẹ̀kọ́ fásitì. ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Èkó tá a mọ̀ sí Lagos State University. LASU. bẹ́ẹ̀ ni torí pé a wọ bẹ̀ àti ń dìbò pé àná ń tò wọ́n ń dìbò ní ward à ń tò wọ́n ń dìbò ní ward à ń ṣe yẹn. ṣùgbọ́n politics náà la dẹ̀ ń play yẹn gbà yẹn ṣùgbọ́n ó lè má rí bẹ́ẹ̀ lójú wa kò ní jẹ́ torí pé àwa fúnra wò sínú ẹ̀. ṣùgbọ́n bàtà wọ yunifásitì a bẹ̀rẹ̀ sí í ṣe òṣèlú. òṣèlú bẹ̀rẹ̀ ń bẹ̀. òṣèlú bẹ̀rẹ̀ torí gbà yẹn a ti di ọmọléèwé. bẹ́ẹ̀ni. gbà yẹn àkọ́kọ́ join union. ìgbẹ́kọ́ náà láti bẹ̀rẹ̀ tí union ní bọ́ à ń ṣe student union. bẹ́ẹ̀ni. tí wọ́n pé táwọn èèyàn bá fẹ́ díje nígbà yẹn àwa láwọn àwọn táwọn máa consult náà fẹ́ díje o àṣọ pé ṣe báyìí. àbẹ́ aluta continue. Victoria Asata. soli. solidarity forever. ó lọ bẹ́ẹ̀. gbogbo gẹ ìgbà táwa wà ní school yẹn a máa ń ṣe fáwọn èèyàn ni yàtọ̀ sí pé à ń ṣe union ní school torí ńgbà míì tàbá tẹ́lẹ̀ bá ń gbọ́ wọn pé ó yàtọ̀ union ṣe fẹ́ fi union it is politics too. Politics. Because there is democracy there. ọmọ àyànyàn kan ọmọ àdì politics nìyẹn. Fine, it may not be in a broader sense or in the outside but politics ni but à ń play níbẹ̀ because gbogbo gbàtà wà ní school yẹn anybody tó bá fẹ́ jáde pàápàá jùlọ Badagry mo máa ń dá sí. ọmọ tèmi lélẹ́yìí o. pé mo máa ń dá sí pé èèyàn mi ni o. mo máa ń wà part of the electionary process political activities bí tó ṣe ti bẹ́ẹ̀ náà ni. bẹ́ẹ̀ni. yàtọ̀ sí pé mo ní ward mo ní ìwé ìdìbò mo máa ń dìbò mo máa ń lọ mítì ìyẹn yàtọ̀ ní pé ìpele bó ṣe wá ń ṣe òṣèlú láti ìgbà tí mo ti wà yunifásitì mo ti máa ń ní èèyàn kan tí mo máa ń tẹ̀lé gbogbo àti tó bá fẹ́ ṣe ìdìbò pátá. nígbà táwọn Fúnṣọ́ Williams àti Tinubu dìbò ńgbà yẹn mo ń tẹ̀lé Tinubu kò ń ṣe pé Tinubu ń tẹ̀lé dàrẹ́tọ̀ àwọn tó ń tẹ̀lé wọn àwọn tẹ̀lé pé Tinubu làwọn máa ṣe. bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ tí gbogbo ìgbà tí election wá fẹ́ wá àbí ìdìbò fẹ́ ni máa ń wà níwájú pé mo ń tẹ̀lé yàn àwọn agẹkùn gbogbo ayé dẹ̀dẹ̀ Badagry as a whole ni mo wà torí ọ̀kan gbòógì nínú ọ̀dọ́ ìlú Badagry ni mi láì yá pé bí Ọlọ́run dá Badagry Center àbí West Badagry lápapọ̀ mẹ́tẹ̀ẹ̀ta by extension in Lagos State. So any electioneering àbí political process in Lagos State by extension in Badagry corridor mo máa wà at the forefront practical engagement. Bó o bá mọ̀ ló mọ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Òṣèlú ní gbogbo yẹn. Kò dẹ̀ wá bẹ́ẹ̀ ni kò dẹ̀ wá sí ẹni tí ó ń jáde ńgbà yẹn. Mo máa ń ní contribution láti sọ pé okay báyìí ni kẹ́ ẹ ṣe báyìí la ṣe ń rìn mo fi gbé ka ṣe báyìí mo fi ka ṣe báyìí and more importantly ni pé mo máa ń rí pé interest àwọn ọ̀dọ́ protect ẹ̀ bẹ̀. Ẹ máa ń protect interest àwọn ọ̀dọ́. Níbẹ̀ bóyá ìwọ́n tó fẹ́ jáde kí ló fẹ́ jí fọ́dọ̀. Ìyẹn màá wá wò bóyá oríṣiríṣi meetings èmi náà máa organize fún àwọn ẹni níbẹ̀ oríṣiríṣi debate màá lèmi náà máa organize fún àwọn ẹni níbẹ̀ àwọn tájọ́ ṣe tó bá ń wọ ọmọ pé òótọ́ mọ̀ ń sọ àfẹn tó bá fẹ́ ṣàbòsí ló kù. àlefẹ́ yẹn ṣàbòsí díẹ̀díẹ̀ lè wá. kò dẹ̀ sí nǹkan tí à ń sọ yìí tí ò sí ẹ̀rí ń bẹ̀. kò sí tí ò sẹ́rí ń bẹ̀. kò sẹ́rí ń bẹ̀ politically nísìn kò sí mi náà di politician. bẹ́ẹ̀ni àwọn ọkùnrin wà tẹ́gbẹ́ mi ì ní sọ so that torí òṣèlú le ìwọ lè sọ ní Tinubu pé báyìí ọmọ àmúdání fún ẹ pé ó sọ báyìí but process tí ó ń dìbò pápátá ni mo ti participate. I have been actively involved in the electoral process tó fẹ́ gbé president wọlé tí mo ń participate gangan. I have been actively involved election tó fẹ́ gbé governor wọlé tí mo participate gangan. I have been actively involved election tó fẹ́ gbé senator wọlé tí mo participate. In fact recent ones kàtí ẹ̀ mú wá sílé. The last 4 years tó fi ṣe election tó gbé àwọn tó wà ń bẹ̀ yìí síbẹ̀ níbi tó kọ́kọ́ bí Ambode síbẹ̀ I was in the forefront of the whole election. Oh. Not just as a voter, as a critical stakeholders. 2015 kọ́ yẹn. Bẹ́ẹ̀ni, critical stakeholders. I was in the forefront. Ẹ pé èyí tó ṣe Ambode ṣe tó wọ́n ṣe lókè tí Sanwó-Olú wá. Bẹ́ẹ̀ni. I was in the forefront. I was the Ambode tí Sanwó I was there and I was part of the one tó gbé Fáṣọlá wọlé. But ìyẹn lè wà ní jìnnàjìnnà. Tàbá súnmọ́ tòsí wa. Àkówá ń jìnnà ìrírí náà ni. Mi kàn sọ ni kọ́ nígbà tí Adébúlé tó wà ń bẹ̀lẹ̀ ni. Bẹ́ẹ̀ni. I am the coordinator for Adébúlé Youth Ambassadors ní local government mi. Tí mo galvanize youth participate actively in it. Gbogbo ìgbà lọ election ní local government àti wá ṣe ní Badagry lóríṣiríṣi. Kò sígbà tó ń ṣe tí mo ní ẹ̀kọ́ tí mo ń tẹ̀lé tí mo dẹ̀ máa wà fọ́fọ́n tí mo dẹ̀ participate. Ìfẹ́ dárúkọ because election gbogbo ẹ ti. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ náà ni rep house of rep bẹ́ẹ̀ni kò sí èèyàn tó máa jáde mo máa ní ẹ̀kọ́ tí mo ń tẹ̀lé tí mo fojú sùn tí mo dẹ̀ máa participate actively nínú ẹ̀ bẹ́ẹ̀ náà ni assembly mo máa ń so gbogbo àwọn yẹn àti play ẹ̀ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ náà to the world levels kódà gbogbo ìgbà tí for the last 2 elections tó ṣe ní ward mi àwọn tó bá ń dìbò ń bẹ̀ máa ti mọ̀ nǹkan tí mo sọ ìyẹn ní Ìwó-Olúbàkọ̀ ward tó bá ń dìbò ní each polling unit but nǹkan tí mo sọ yìí last 6-8 years ago the 2 elections that ṣe mo máa ń ṣe provision fún omi àti gala refreshment ní gbogbo polling unit. wọ́n bá ti ń ṣe tán ti ń dìbò. bẹ́ẹ̀ ni ward mi àwọn tó mọ̀ wọ́n ti ń gbọ́ dẹ̀ mọ̀ pé òótọ́ ni mo sọ. and the man shit of man that is politics náà ni ẹ̀ politics that's the grassroots politics I'm a provide yàtọ̀ sí yẹn mo dẹ̀ máa organize seminars engagement fáwọn ọ̀dọ́ gbé ẹ̀yin náà wò dáadáa nínú àwọn tó jáde ẹ̀jẹ̀ àwò tàbí lè ṣe have been actively involved in the grassroots politics. ìyẹn wá sún mi títí tó di pé mo wá bá ẹni tó ṣẹ̀fẹ̀ kú ń bẹ̀ mo bá ṣèjọba àjọṣèjọba ni. àjọṣèjọba ọdún mẹ́jọ yẹn ni. àjọṣèjọba ni torí èmi mo jẹ́ youth coordinator which is the last phase of governance ní local government. sáà méjèèjì tó ṣe sáà àkọ́kọ́ àti kejì àjọṣe ni. àjọṣe ni ṣùtì àjọṣe ìgbà tó ń parí sáà àkọ́kọ́ ni mo wọlé mo dẹ̀ bá ṣe sáà kejì yìí tó ló dé pé mo máa gbé ipò náà lẹ̀ pé ok kí ẹlòmíín ṣe kíni ẹlòmíín tún di yẹn mú náà nígbà tèmi ti fẹ́ tẹ̀síwájú àjọṣe ni as youth coordinators àwọn nǹkan tá a dẹ̀ ṣe ó wà ń bẹ̀
tí yẹn lè fara wé so eléyìí ni ìrìn àjò ní ráńpẹ́ nípa pé politics báwo ni èèyàn ṣe bẹ̀rẹ̀ báwo lè ṣe bọ́ sínú politics and I've been actively member of All Progressive Congress láti èyí tó metamorphose láti AC AD so mo láti AD yẹn I love us to be real AD ní pé èyàn sọ pé mo wà part for me sọ pé mo ní membership card but láti AC tó máa dábò sí ACN tó máa dábò sí APC I have the membership card. Good. Ọ̀dà bẹ́ẹ̀. That can be evidence based. We need to change the narrative. We must not all put the lies outside because we want something. Mo sọ fún yín, mo participate ní AD but mo ní sọ pé mo ní membership card. Bẹ́ẹ̀ni, ó ṣe ẹ̀kọ́ nínú yẹn. Ọba ní ta ní ẹ̀mọ̀ lè ní AD ní but from ACN, APC actively participated. In fact, most of the time I do mobilizers, I do canvassers for the party. I do mobilizers, I do canvassers. The election tá ṣe tán tó gbé Sanwó-Olú wọlé, I was actively in the situation room collating the whole result ní gbogbo ọmọ ẹ̀yìn náà máa rántí. Àrántí. Ẹ̀bẹ̀ rántí ẹ pè mí tẹ bá mi sọ̀rọ̀. Àtẹ̀ tí wọ́n pàdé apárí ẹ̀ bẹ́ẹ̀ ni níbi tí a ti ń kó. That is the level of how we have played the politics. And when we say politics, no, we did not just stop there. We also play governance. I have been demanding for equitable opportunities and accessibilities to job opportunity for the youth in Badagry, and demanding for good, representation and good quality, opportunity for our people. Most recently, was when I demanded from Mr. Governor himself at the Lagos West stakeholders meetings. They should provide a mini stadium for us in Badagry. Openly, and I requested that there should be a youth desk in the local government to attend for youth, that we even want a youth department. I requested from the governor myself, face to face, and they started work on this. So many occasions, I speak for the interest of our people in totality with sincere commitment. So eléyìí tá à ń ṣe yìí, a ò bá tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Tá a bá tún ní agbára, táwa náà wà ní orí tébù kan, tá a tún rí ju bá ṣe rí lọ. I believe we can do more better for our people. Òun náà ló sún wa dé ibi tá a dé yìí. Lágbára Ọlọ́run. Inshallah. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe interview eléyìí tẹ́ ń ṣe lọ́sẹ̀ tó ń bọ̀ yìí, you will be speaking to the candidate of APC. Amen. As the chairman of Ọlọ́run. Lágbára Ọlọ́run. Inshallah. So that is a briefly process. Ọ̀dọ̀ náà gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé, ìyẹn rí i pé àlejò mi lénìí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀dọ́ ni ẹ̀yin bá sì ti rí ọ̀dọ́, ẹ̀jẹ̀ ọ̀dọ́ sì máa ń wà lára, takuntakun ní ọ̀rọ̀ sísọ yẹn kọjá bẹ́ẹ̀ ká tó wá wò báyìí. Kì í ṣe ẹni tẹ́ máa dìbò fún tó máa débẹ̀ tó yẹ pé ìbò nìkan ni ó máa sọ tẹ́ máa sọ pé ẹ̀jọ̀kúta ló gbọ́n tó ń sọ báyìí. Ṣé ẹni tẹ́ ní á dìbò fún náà ní kò gbọ́ Yorùbá kò gbọ́ kan ó sì fẹ́ díje du ipò tó níṣe pẹ̀lú agbègbè ìgbèríko rárá o. Ẹ bá wò lẹ́ẹ̀kan mo mọ̀ọ́mọ̀ jù ni mo sọ nàwẹ̀ ó dá mi lóhùn lẹ́gùn. Mo tún gbé wá Yorùbá láti fi ń bá bọ̀ àti ẹ̀gbà pé kò sí ní bá a ṣe ní code miss, there's room for code missing. The program tí wàá ṣe rí nìyẹn, but Yorùbá yẹn ó dán ó délé ó dóko ó sọ àwórí yẹn ó kọjá bẹ́ẹ̀ kí ti gbé lẹ́ẹ̀kan sí. Ó dáná tí abáníká wò ó lẹ́jọ́ rí gbogbo ẹ̀ àti tó ká sọ pé àlejò mi ti wọ òṣèlú lóní pẹrẹu láti kan bí 20 ọdún sẹ́yìn àbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run ṣeun. Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ látẹnu wọn yẹn bí wọ́n ti ṣe láti ìgbà tó ń sọ pé wọ́n bẹ̀rẹ̀ lóní pẹrẹu ìgbà AC wọ́n ṣe nígbà AD o ṣùgbọ́n wọn ní membership card nígbà AC náà ìgbà tí ẹgbẹ́ òṣèlú yìí wà ní AC wọ́n ṣe Action Congress bẹ́ẹ̀ kan lẹ́yìn yẹn náà wọ́n ṣe nígbà Action Congress of Nigeria ACN kó tó wá padà wá di APC wọ́n sì wà nínú ẹ̀ títí dè ní eléyìí wọ́n ti gbìyànjú láti ilé ẹ̀kọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí àlùtà ni nígbà tó ń wọ ilé ẹ̀kọ́ gíga fásitì oyè wa àlùtà continue Victoria Sata gbòye rí nìyẹn wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀ wọ́n wò pé láti bó tó wò pé
èmi náà máa lè ṣe tí n bá débi èmi náà máa lè ṣe báyìí kò ń ṣe pé wọ́n ní knowledge nǹkan tó fẹ́ lọ ṣe fún ipò alága tí wọ́n ń dù yìí tí a sì mọ̀ pé Ọlọ́run bá mi àláwùrà bí àdá wọn lóhùn lọ ní pẹrẹwu tèyí yìí dọ́ ní èmi kò sẹ́ níyẹn ẹ kò tí ì tòótọ́ kó dìdọ̀ mẹ́ ní ẹ̀rọ ẹ̀ níbẹ̀ òtò kó dìdọ̀ kó kásẹ̀ ó bá sọ pé kò dé kò tí ì tó ẹ̀mẹ̀ dín ebe sàn gbẹnu ẹ tó kó dọ̀gbẹ́ lọ́tí tó edìjí ṣùgbọ́n ẹ máa dó fò bláwé mà pé nínú tán sọ́yìn ẹ máa dó gbẹ́wé mà sọ́fìn ètò ẹ̀mẹ̀ ẹ̀yẹ lẹ́ẹ̀jẹ̀ AC Action Congress sọ́fìn ẹ̀ sọ́tì tó ẹ̀mẹ̀ ẹ̀yẹ dẹ̀rẹ́zù ACN sọ́fìn kaka ẹ̀dọ́ abíọ́ APC tó dín òvi kwegbe tán wẹ̀ òtòkó dọ̀tọ̀ àsúkàwẹ̀ bọ́ ẹ̀tọ́ àsánwà látó mọ̀dọ̀ mọ́ lọ òtòkó dìdọ̀ tó fi ìwádìí ètè èyí lẹ̀sìn mí náà ti tó fi náà wẹ̀ alága mi gbogbo tí mo sọ pátápátá lẹ gbọ́ lédè Ògùn so ilé la wà. mo gbé yàtọ̀ sí pé mi lè sọ dáadáa. ló bá tán Badagry la wà ṣe ní gbọ́ bóyá jẹ́ nìyẹn ó dáa náà tí ẹ bá wá débẹ̀ o torí bàbá àpò yín yọ tí ẹ bá di alága ìjọba ìbílẹ̀ alága agbègbè ìdàgbàsókè ọlọ́ọ̀dà SCDA kí ni àwọn nǹkan tẹ́ ẹ ní lọ́kàn tẹ́ fẹ́ ṣe faraàlú. ẹ ṣe àwọn ò ń ṣe pé a fẹ́ jẹ chairman àṣìbẹ̀ a fẹ́ tún ìlú ṣe ni a dẹ̀ fẹ́ dá sí àwọn tó ti ń ṣe gbogbo tó ṣe dé àwa náà tún fẹ́ ṣe ju báwọn tó ṣe lọ ni so a kọ̀ déédéé nípa fẹ́ jáde and a máa jẹ́ kí eléyìí tí mo ń sọ yìí kí gbogbo wa náà lè mọ̀ ni pé a kọ̀ déédéé sọ pé a fẹ́ jáde láì nítò. Ètò tí a ní faraàlú lórí nǹkan tá a fẹ́ ṣe a fi sínú àdásọ kan àbí àpèsọ kan tó lóyìnbó ń pè ní acronym àbí mnemonic àpèsọ ṣètì bẹ́ẹ̀ni tó ń jẹ́ school ilé ẹ̀kọ́ ó dẹ̀ ìyànnà náà fún wa ó dẹ̀ nítumọ̀ torí ní ilé ayé lẹ́nu gbogbo wa mọ̀ pé nǹkan tó máa sọ fún ọmọ tó bá bẹ̀rẹ̀ sí ń dàgbàsókè ni pé múra sí ẹ̀kọ́ ẹ̀ àwọn nǹkan wà tó máa ń kọ́ bẹ̀. ìwé kíkọ́ oríṣiríṣi orin ló wà. inú ìwé kíkọ́ láìsí ọkọ náà ó ní ṣe pẹ̀lú tẹ́ fẹ́ ṣe. tó bá mọ̀wé bàtà rẹ̀ á dún kó ká. nǹkan tó túmọ̀ sí ni pé we understand that the prerequisite to success is for you to go through school and allow school to pass through you. Kò ń ṣe pé òun náà ni àkórè rere. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọdé lọ́nà àkórè rere náà ni o tó lọ tó di pé èèyàn fẹ́ mo fẹ́ ṣoríire. Wà bó tiẹ̀ kéré jù bí wà lọ primary school. A ti ẹ̀jú primary school lọ. Àtẹ̀gẹ́ àkànṣọ ni. Torí àwọn ọmọdé pé wọ́n lè níṣẹ́ ọwọ́ kọ́m lọ. But ó wá kéré jù wà lọ primary school. Bẹ́ẹ̀ni. But kò wá wọ̀ sí àpàtẹ parí secondary school ilé ẹ̀kọ́ girama. So a mọ̀ pé àti ṣoríire gẹ́gẹ́ bí èèyàn ẹ̀kọ́ ṣe pàtàkì. Láfọwọ́ amú ní àpè sọ fún nǹkan táwọn fẹ́ ṣe fara rò pé àti ṣorí wa lọ́lọ́run dáná ẹ jẹ́ àgbà school kọjá. Ká fi àpèsọ ẹ̀ sọ school ilé ẹ̀kọ́. Let's go to school. Let us embark on a school journey. Let us embark on a school agenda. Kí ni school? Gbogbo wa mọ̀ pé school is SCHOOL. Àkọ́kọ́ S òun ni security. Ètò ààbò. Àwọn èèyàn ò lè wà nínú hílàhílo, nínú ìbẹ̀rù, nínú ìdààmú. Kó wá ní o fẹ́ ṣe ìdàgbàsókè ètò. Kí ló tún fẹ́ ṣètò fún ètò wo ló fẹ́ ṣe? Nígbà tí ètò ààbò ìdámọ́ná. Nígbà tí kò sábò táwọn èèyàn ń bẹ̀rù. Oníkálukú ń sásọ̀tún tó ń sásòsì. So we want to make sure we partner, collaborate with the existing security outfits, both the Nigerian Police Force, the Lagos State Neighborhood Safety Corps, and other initiatives to provide adequate security of life, property, and business of our people, where everybody live with no fear. With no fear, because as the executive chairman, hopefully, I am the chief security officer. So my first priority is to make sure that you are comfortably living in peace and harmony as a resident,
of all under SCDA. Èkejì, C, community development. Community development. Bẹ́ẹ̀ni. Ìdàgbàsókè ìlú. Ìletò. Kéde rí àyàtọ̀. Nínú gbogbo àwọn tó díje kò sẹ́ni tó ṣerú ẹ̀. Last 2 years ká tó bẹ̀rẹ̀ díje, we did a thorough research wọ́n tó fẹ́ àfún ẹ of the need assessment of majority of all this community using a sample of some selected community. We use a random sampling techniques to say kíni nǹkan. But I pick some community in the Riverine, some community in the upland, some community in Igbo, and we did that need assessment using Sprayman ranking. We understand what our people need. Torí gbà mí ìjọba lè máa rò pé àwọn báyìí fẹ́ báyìí kó jẹ́ nǹkan tó fẹ́ kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni ẹ gbọ́dọ̀ béèrè ń tán fẹ́. Adẹni. So community development wa through what we call community per one initiative. Community per one initiative. Pé lóṣù yìí o community yìí la fẹ́. Mo fẹ́ ṣe nǹkan báyìí fún community yìí. That is one of our. Ó máa ti wà nú àlàálẹ̀ yín pé community oṣù kọ̀ọ̀kan báyìí. Community kọ̀ọ̀kan. We said it that through that our community per one initiative, we are hopefully thinking that in the next in the next 4 years or before that one, we will have done successfully impactful 48 projects. And that our community per one projects is not just the normal community. We are talking about tangible projects. But àwọn àkànṣe ètò pick multi àti pé nǹkan báyìí ló fẹ́ ṣe àádẹ́ máa bá lọ through that process títí a fi máa parí ẹ̀ àti bọ́sí community mi kí ló yẹn tẹ́ yín báyìí àá lọ. We would work with professionals by making sure that we outsource a lot of job from dependable contractors tó máa ṣe lọ. Because ẹlòmíì máa wọ pé ìnáyà sáyẹn ló pé oṣooṣù bẹ́ẹ̀ ni ó ṣe é ṣe because the allocation comes monthly. Oṣooṣù ló ń wà. So why not dedicate some percentage to the capital expenditure project? Ẹlòmíì ní ó ní life span. Yes. Concurrently ó máa lọ ló fi jẹ́ pé Amadibe. This third one, Amadibe Mali continue. The third one is H, which is health and environmental sustainability. Oh, ètò ìlera tó péye. The sincere speaking. And that one too is coming to our initiatives too. A monthly healthcare check-up for our people. Monthly health check-up. Bẹ́ẹ̀ni. Báwo la ìfẹ́ máa ṣe o? A fẹ́ ṣe 2 wards. Word by word. Láti lọ wọ́ọ̀dù yìí ló ṣe. Àmú community kan wọ́ọ̀dù yẹn. Báyìí lóṣù tó ń bọ̀, a lọ sí wọ́ọ̀dù mi, àmú community mọ̀, a tún máa tún ṣe bẹ́ẹ̀, a tún máa padà sí wọ́ọ̀dù yẹn. Owó yẹn ò wá ní máa pọ̀ jù. Owó ló fẹ́ pọ̀ bẹ́ẹ̀. It has to do with judicious spending. It's not, nǹkan tá à ń sọ yìí, we are doing it with limited resources. With limited resources. I have been doing a monthly sanitation program for the past 5 years. Ṣé báwo àtàwọn máa ń kọ̀rọ̀ yẹn ni? So nígbà tá a ti ń ṣe tá à ń ṣe pé àwọn àjọba àlòkọ tá a lè ṣe. Tell me when we have the resources. When we have the resources. We'll be doing free healthcare program because already we have primary health care. Ṣé bí ká kọ sọ fáwọn nurses kó wá láti bẹ̀ ni? Provide them with treatment. Do check up for people. Understand what is happening to them. Ìtọ́ bá ní di surgery kankan, we sponsor them and make sure that this be done. Ìtọ́ ti ẹ̀ kéré jù táwọn èèyàn máa rò pé kéré jù òun ní ìfúnpá. Ìfúnpá sì ń ṣe àwọn èèyàn léṣe jù. Majority of all these things does not even need tó bá pọ̀ jù ló máa ríyàn tó fẹ́ ṣe CSC àwọn kankan. Bẹ́ẹ̀ni. Àwọn kan tá à ń sọ yìí, ìtọ̀ ṣúgà, kíníkan. Just to monitor all these things. BP ló ń pa ẹlòmíì. Ẹ̀jẹ̀ ríru. We will be doing monthly health outreach programs on earth. Environmental sanitation, we tell I'm an environmentalist. Yes. It's not going to stop. Green janitor. Along that will be green and clean. Ẹlẹ́kẹ̀rin bẹ́ẹ̀, on the first O, ló máa gbé mi padà sí community development tí mo sọ. Okay. There is going to be organized public infrastructures. Organized. Public infrastructure. Àwọn ètò. When you want to have public infrastructures, they must be accessible and interconnected. Must be organized. Ó papọ̀. Ó máa wà organized. Organized. We talk about our link roads
inner community roles, we'll do them. Channel drainage systems. Kò ní sí pé òjò ń rọ̀, omi ń dagun, omi ń dagun. Àwọn tó wà ládùúgbò pa àwọn nílé gbé mọ́tò jáde. You talk about recreation centers. We channel it out. You talk about, àwọn ibi ìgbafẹ́ lóríṣiríṣi. ICT hubs. In fact, oh no, now you don't even know what is coming. In all honesty. But I'm not going to say, because even though I say it, I'm going to say it because, of course, I'm the executive chairman. Sure. Hopefully. So I'm going to tell you what is coming. We will do a standardized center. Center avec me. And hold me. Kí la fẹ́ máa ṣe ń bẹ̀ òjàre? Ní center yẹn. It's going to be called Center for Innovation, Skill Acquisition, tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́. Skill Acquisition and Technology. Àti ìmọ̀ ẹ̀rọ. Ṣé wàá rí bẹ́ẹ̀ yẹn? Oma house, Skill Acquisition máa wà níbẹ̀. Àwọn tó máa kọ́ àwọn èèyàn níṣẹ́ ọwọ́. Yes, ó máa wà níbẹ̀. The upper age with the technology. We will take our people. Everywhere is doing digital. There's the artificial intelligence that people need to understand. Ìmọ̀ ẹ̀rọ lẹ́kìnìtì ìgbàlódé. This is going to be one of its kind in this corridor. I don't want to talk too much about it. I don't want to talk too much about it. But this is well prepared for. Organized public infrastructures. Our doing system, I will make sure we are shining in it. We'll do some link roads to your cache. Because people mean on what meaning. Bẹ́ẹ̀ni. Nǹkan tó dẹ̀ need ojú because she doing it for me. I am not speaking like promises. I'm speaking from in-depth of the practical analysis. What's the one way? Ẹ ti ṣe wádìí dójú ẹ. Sọ̀rọ̀. Ẹ ti ṣètò wádìí dáadáa. Ẹ tó lè máa sọ gbogbo ń tẹ̀sọ́ jáde yìí. Ó túmọ̀ sí pé wọ́n ti ṣe ìwádìí. The second O is open door policy. Open door policy. Kì í ṣe pé ká wọlé tán ká ẹ máa kó bá dé pé. We want to make sure that we have accessibility to everybody. And not just that, we want to make sure that people have access to information and communication. That's the open door policy. What is going on? You want to know, you will know. Periodic reports. We will be engaging. Something like this will be coming up to tell you, this is what we have done for the quarter. This is what you should be expecting. And you will have access to us. And the last one is L, learning. Ètò ẹ̀kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ṣé rí learning yẹn wá pín sọ́nà mẹ́ta? Okay. Education, technology, and art. Torí a fẹ́ mọ̀ pé yàtọ̀ sí mo lọ sílé ìwé. O fẹ́ mọ̀ pa ìmọ̀ ayélujára. Ó lè jẹ́ art ni. You learn football. You are good in music. Any creativity that you are doing is under art. We will find way, if not everybody, if it's just 2-3 people, Lamu doing the first thing, we'll promote you to the peak. You're a boxer, I'm connected. My agent to Fegelo, you're a footballer, I'm connected. My agent to Fegelo, you're a musician, I'm connected. We'll find a way for you to record. We'll make sure we'll bring stars during our first time. This is not something we are saying in Icelos, Àmì Ọlọ́run. but we are passionately genuine about it. And it's not the normal talk that people are assume. People are already doing it. So it's not as if people are doing it in some other areas. Bẹ́ẹ̀ni. To the best of the knowledge of our two members, ọ̀nà ṣe tí. Agbára wọn gbé. But based on our own exposures, and I have access to more than 56 African countries, and I have friends in all the countries. I'm telling you. Lọ́rẹ̀ ní gbogbo African countries pátápátá. African countries yìí. I'm telling you. Ní àwọn orílẹ̀-èdè tó wà lábẹ́ ilẹ̀ adúláwọ̀. Pátápátá. I have people in all of those countries because we met. It was an opportunity that was given to me by the United States of America, the government of the United States, to a program called the Young African Leaders Initiative. And I'm a member of the Mandela Initiative for them. So we go out there. And we showcase the gift that we have, and they saw the potential. So I have access to all of them. So when we utilize this, also, to be able to give the best to our people, and not forgetting our live no one behind matter, which is also the inclusivity agenda of making sure that at least
40% of all our programs and activities are being given to the women and people with disability. Tí mo fẹ́ gbọ́ ni. Women tí mo ti ẹ̀gbọ́n yẹn lásán inú mi dùn. Wọ́n pàtẹ́wọ́ fún nítorí obìnrin lèmi. Yes. Ẹlòmíì àdébẹ̀ kò ní rí tàwọn obìnrin. No, we are giving 40%. Everything náà ń ṣe obìnrin and people with disability. And that is why ẹni tó bá wá níjọ́ tá à ń ṣe flag of war. You will see women there speaking for what I have done. Better. You will see people with disability there. Oh, di yóò sọ. Ìpè ní COVID-19 mo wá pín palliative fáwọn èmi kan ti gbàgbé. Ó wà lọ sọ. Ó ní mo pín palliative fáwọn, mo pín hand sanitizer fáwọn. Ó tọ́ dé mi. Mo ṣe wá lọ wọnú Facebook mo ní pé òótọ́ ni mo pín. Tí mo dẹ̀ lọ sí ìgbèríko. Àríṣe láríkà. So I have done. In this under yesterday, I have facilitated nothing less than 5 boreholes. Oh. Yes. Yes, through the efforts of the Iraq Development Foundation. I facilitated them. Àwọn èèyàn kan tún nìyẹn. I facilitated them. I have facilitated jobs for our youth. Ní ọdún yìí aṣàṣìwà mẹ́rin. Bẹ́ẹ̀ni. Kò easy na. I have facilitated 3 jobs. Pensionable job for youth. Oh. They are there. They are out there. So this is oúnjẹ sí ìdílé wọn lẹ́nu. This is what we are doing in our own little ways. I have raised young leaders, passionate leaders in the corridor of Badagry, not even one there alone, by Station Lagos State. Enough of young leaders. They are not leaders. These are people that have passed through my mentorship programs and engagements. So if I have been, and one of the best things, resource you can have is human resources. If I have built capacity in the tender, age, because I want to believe, like God, I'll be the youngest executive chairman in Lagos State. The youngest. It means we can do more when we have the resources at our disposal. And we are not going to misuse the resources because I am a professional accountant. Oh. And I live by the code of conduct, ethical code of conduct of the accountants. We have what we call the integrity, independence, professional behaviors, confidentiality, technical due care. Because I have a body that I'm a member of the Association of Nigerian National Accountants of Nigeria. Àwọn accountant máa ń láwọn náà máa ń sọ. No, accountant máa know. Accountant know efficiently and effectively. Efficiently at the right time. Effectively distributing it to the evil resources, making sure it go around to the net. So, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ àwọn. We are never a miser. And by my person, I'm a generous giver. And God is generous giver. Me, we go want to for you. In as much it's going to benefit you, I will give it to you. So we will make sure that we are accountable. 2 things is called under accountability and transparency. We will be held to account and will be owed to account. In community, and that is why we want people to see that the resources is safe in the hand of a professional. It's very safe. Because it's not just somebody that is doing things and just no, we are doing it in a professional way. Interviewers delight. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ àǹtí mi ò lè sọ̀rọ̀ ju 5 minutes lọ kí la wá sọ sí o a ṣẹ̀ṣẹ̀ wọ́ 2 minutes. tó bá ti jẹ́ nǹkan tó máa jẹ́ ọ̀rọ̀ àwọn ìlú mi wọ́n á passionate sómi ní ọkọ̀ máa gbé mi ní. Inú mi dùn bẹ́ẹ̀. So ètò ta nílẹ̀ fáwọn èèyàn wa ní ilé sọ́tọ̀. Lákòótán lákòópọ̀ ẹ̀ ni mo ti sọ yẹn is the school agenda with S as a security, C community development, H health and environment sustainability, organized public infrastructure, open door policy and learning, education, technology and art. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àlejò mi. Kì í ṣe pé àlejò mi ń lọ síbẹ̀ láti lọ jẹ alága ìjọba ìbílẹ̀ láti lọ jókòó tẹ̀tẹ̀rẹ̀ àbí láti wá máa gba gbogbo tá à ń pè ní allocation owó tó ń wọlé sápò ìjọba ìbílẹ̀ lóṣooṣù láti máa fi máa bọ́ àwọn ẹbí ẹ̀ nìkan àbí àwọn ọ̀rẹ́ nìkan. Wọ́n ní ìlú tí àwọn jẹ alága lé lórí àwọn ìlú yẹn làwọn fẹ́ fi máa ṣe nǹkan sí. Lára àwọn ohun tí wọ́n fẹ́ ṣe tí a pe àpèpọ̀ rẹ̀ ní school òun ni a ti rí S yẹn dúró fún security tí ó jẹ́ ètò ààbò tó péye. Wọ́n ní àwọn máa ṣe ètò ìfọwọ́sowọ́pọ̀ tó lọ́rìn pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti lè rí wípé ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé agbègbè ìdàgbàsókè Ọlọ́ndà LCDA yẹn dúró síbẹ̀. Wọ́n ní kì í ṣe pé bóyá inú fu ẹ̀dọ̀ fún làwọn èèyàn máa wà ọkàn wọn ò ní balẹ̀ àsìkò ìṣèjọba tàwọn ọkàn oníkálukú àbalẹ̀ ètò ààbò tó péye ó máa wà. Ìkejì tí ó jẹ́ sí ìyẹn dúró fún community development ìdàgbàsókè àwọn àgbègbè
pàápàá jùlọ àwọn agbègbè ìgbèríko ó ní kì í ṣe pé àwọn kan máa débẹ̀ káwọn lọ pé kínní àwọn ti ṣe ètò ìwádìí dáadáa tó lóyìnbó ń pè ní research wọ́n ti mọ nǹkan tí agbègbè kọ̀ọ̀kan nílò nǹkan báyìí lágbègbè báyìí nílò náà wọ́n ṣiṣẹ́ lé lórí tó jẹ́ pé olóṣooṣù lórí ọ̀rọ̀ school yìí náà ni o tó jẹ́ school agenda wọn ẹlẹ́kẹ̀ẹ́ta yẹn ni H tó ní ṣe pẹ̀lú ètò ìlera wọ́n ní lóṣooṣù wọn yóò máa ṣe àyẹ̀wò ètò ìlera fún àwọn èèyàn word by word ló fẹ́ máa fi yẹn ṣe bákan náà ni mímú ìmọ́tótó tó péye bá ìjọba ìbílẹ̀ yìí yóò jẹ́ ọ̀kan gbòógì látòrí ìyẹn a lọ sórí O tó jẹ́ organized public infrastructure wọn yóò ṣe àwọn ètò tí yóò mú ìjọba àgbègbè dàgbàsókè yìí tí yóò mú rẹwà sí àwọn àgbègbè tó bá nílò ọ̀nà wọn yóò ṣe fún àgbègbè tó bá nílò iná wọn yóò rí pé wọ́n ṣe iná ẹ̀lẹ́tíríkì síbẹ̀ yálà ti ìtóníṣe tó ń lo agbára oòrùn tàbí sólà ni tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìkẹrin àbí karùn-ún tó jẹ́ OKG òun náà ní open door kò ń ṣe pé wọ́n ní gbogbo ibi tó bá yẹ kí wọ́n wọ̀ láti ṣe ohun tó dáa gbogbo ẹ̀ ní wọ́n ṣe kì í ṣe pé àwọn jẹ́ alága ẹnìkan akọ́kọ́ dé akọ́kọ́ dúró èèyàn lè para bí ẹ̀mẹ̀wàá ẹlòmíì lè para bí oṣù ó yóò ti lé lóṣù kẹta a sì máa wá sí local government kò ní rí chairman wọn ní kò ní sí yẹn open door wọn ní yẹn á wà open door policy ìtọ́wá jẹ́ lájorí gbogbo ẹ̀ àkótó ẹ̀ òun náà ní L tó jẹ́ learning ètò ẹ̀kọ́ tó lọ́ọ̀rìn yóò wà fáwọn èèyàn a mọ̀ sí learning education technology and arts so ó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tó lọ́ọ̀rìn yóò wà ńbẹ̀ technology yẹn dúró fún ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ẹni tó bá ní ìfẹ́ sí ètò ìmọ̀ ẹ̀rọ àbò ó ṣe wípé ohun tó ń ṣe yóò mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ báyìí wọn yóò ràn lọ́wọ́ tó bá wá jẹ́ pé ti art yẹn bá wá jẹ́ pé bóyá fúbọ́ọ̀là nìyí o àbí orin ló ń kọ o bóyá àwọn tó eré ìtàgé oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn wọn yóò gbìyànjú láti ẹni tó bá ní ẹ̀bùn wọn yóò gbìyànjú láti ran ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ láti ṣe kíni o láti gòkè àgbà sí tẹ́ ẹ̀ bá gbàgbé tí àlejò mi sọ wọ́n ní àwọn ti ní ọ̀rẹ́ lóríṣiríṣi gbogbo orílẹ̀-èdè bíi mẹ́rìndínlọ́gọ́ta tó wà nílẹ̀ adúláwọ̀ wọ́n láwọn lọ́rẹ̀ẹ́ káàkiri gbogbo àwọn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ àwọn ti rí gbogbo bí nǹkan ṣe lọ láwọn orílẹ̀-èdè wọ̀nyí gbogbo àwọn ìmọ̀ yẹn làwọn kó pọ̀ làwọn fẹ́ fi wá ṣe ìjọba ní ọlọ́ọ̀dá ICD gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ náà ọ̀rọ̀ lẹ́sìn gbọ́ yẹn ẹ má bẹ̀rù ẹ̀yin ará lé tọ́lá àwọn ará lé máa ń sọ nǹkan máa ń sọ pé ẹni tó bá ti jẹ́ àkáńtà ẹ bá dìbò fún wa láwọn àkáńtà ti máa ń pọ̀ wọ́n ti máa ń láhùn jù pọ́lísì wọn máa ń pọ̀ ní ẹni wọ́n ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ó dà bẹ́ẹ̀ ẹ̀yin àlejò mi lórí ètò ẹ ṣé ẹ̀kọ́ àtótónu alùyìn lọ́gọ̀ ẹnu ó kọjá bẹ́ẹ̀ 5 minutes yẹn a ṣe wọ́ 3 minutes ni àbí bẹ́ẹ̀ kọ́ àdẹ̀jí sọ kankan àti sọ nǹkankan ó dà náà torí bá wá ṣe tẹ bá wá débẹ̀ ibi tí ẹni tí ẹ fẹ́ gba ipò lọ́wọ́ ẹ̀ ń sìn tó ń sọ kalẹ̀ kúrò nípò alága ìjọba ìbílẹ̀ tẹ́yìn fẹ́ fi débẹ̀ àwọn ibi tó bá ṣe dé ṣe máa continue ní àbí ẹ máa pa àwọn ṣẹ́ tí ẹ ti ẹ̀yà bẹ̀rẹ̀ ti yín. ẹ ṣe government is continuum nǹkan tó fi ń jẹ́ government náà nìyẹn. nǹkan tó fi ń jẹ́ government nìyẹn. so kò sí nǹkan tó ń jẹ́ pé pa nǹkan tí kí ló kí n pa sí ní gbogbo mo jẹ alága lè ṣe bọ́lọ́run dá ni ọlọ́run dá SDA ni àwọn nǹkan táwọn ṣe yẹn kọ́ ló ní ọlọ́run dá ló ní ọlọ́run dá ló ṣe ọlọ́run kọ̀ lọ àwọn náà tó jẹ́ pé àsìkò wọn lọ ṣe but it is for ọlọ́run dá and it is done for the people of ọlọ́run dá. So if I truly love the people, I'm going to continue for where he stopped. Continue to complete, we'll complete it. And that is why our own will be different. It shows that we will manage resources. Nígbà tí èèyàn ṣe nǹkan tó ṣe débi kan, ṣé màá wá ní màá lọ kí ló bẹ̀rẹ̀ mí ni? I'm wasting the resources of our people. I will complete it. Do it too. In fact, èyí tó bá ti ṣe náà látọ̀ gbókè ó ẹ̀ ṣe lè náà nìkan ẹja àtú rí pé àtún ṣe bá kókó tó dáa ju bí ó ṣe wà lọ nígbà ìjọba tí tó ti ṣe tó dáa a máa maintain ẹ̀ lókù èyí táwọn kó tún yẹ ká tún ṣe ni but the government will be continuum and it's not going to be continuum. We will make sure that our government as soon as we leave it is sustainable where Olóhùndá can sustain itself even before we have the allocation, and that is very key by making sure that we also strengthen the internal generated revenue. And eléyìí mi láti gbà this will be the first time tí mò ń sọ ń pa ẹ̀
tó ti yé kò sí bẹ́ẹ̀ fẹ́ yẹ ẹ gbọ́dọ̀ sọ. ètí tí mo tó ọlá pé òun ẹ̀ náà ló jẹ́ kí n tún lọ bẹ̀ mo máa ń fẹ́ mu dání torí àwọn ẹ̀mí òun fẹ́ ọ̀hún gbàgbọ́ yẹ̀ dáadáa. wọn kì í gbàgbọ́ yẹ̀ dáadáa. But we are going to do this thing together and make sure that we uplift, we serve, and we deliver for the good people of Olonda local council development area. Ẹ ṣeun púpọ̀ mi ò mẹ́ṣẹ́ lẹ́tọ̀ọ́ pé kò ní ẹ̀mí kò sí ní ẹ̀ mi èmi kò tó kó dọ̀kẹ́ sán lórí ìgbà yóò pẹ̀lẹ́ tó gòdò wúlọ̀ wẹ̀yìn mi ètò àsìkò jí ẹgbẹ́ tó pinpin tẹ̀ náà tó yín àsìkò jìnnà tó ìjìmá ti wọ́n du Olonda LCD tán Comrade Abdulsalam Ashade yíwúlọ̀ ẹ̀mí kò tó kó dọ̀kẹ́ sán lórí ìgbà dẹ́mẹ̀ tó gòdò ẹ̀dùn náà mi àsàn fẹ́kúnfẹ́kún èmi náà wà nílùú ẹ̀mí jẹ́ fínẹ̀ kódé àsìkò jìnnà tó ìjìmá ti wọ́n du Olonda LCD tán ẹ̀dùn tó àsàn rọ́bẹ̀ yẹ yúrọ̀ dọ̀dọ̀ pẹ́tàn ìyúrẹ̀dọ̀ school agenda da ide irodo ni school agenda tinta esro we insecurity 18 doklana alochon to hedozi lojiji mate hodo lome alochon to hedozi nothing na gbeto to rome ton le goda no tin to ye ton le ton awe to we yin si lo we tin na agayi e the community development agayi gbeta to le ton lojiji mate hodo lome gona HD health and environment health rotina agbasa lo ti to yero na no temenati atoro yina gbasa agbasa lo gbeto to metleton to sume dadoyo bi amede to do awutule kafie ma do awutule ma enewe netin na modo plowe fo jirado le do ton emi ye do environment ene wo suna tinga wena no tin to sume ene to de tin to fine we o they organize public infrastructures yena modo fide lenu ene gbeta to dopo de je na ni bayi alihodo yena basi de je na miyon ni titi yena bayi eto miyon electric miyon we o eto so ndo mo lo de no za hu ro ko itan miyon do solar we yena bayi bona mo lo fide je na ga izon le ni je e je fi mo nko ton de yin aton to bobo de go yin open door policy e ma ndo mo lo je fi ne bo yan sin poju no to me de ma bi o me fide je wo so ni je le de na je fi ne fide je na wo so de na gbeto re ni to wa na to do mo lo nu de mi jiro di temetin emedo mi je fine mi na we wa podi sun aton mo ma o mazi oji no to no mo ko to ma ti fine de wa gbon go de ton we yin de irodo learning education technology and arts education e ogbe ho ti to ke bisi ina tin na fi mi ton re ogbe ho ti to ke bisi ganji ina tin na ye gona technology ene o mozon ti to lewe no ton ina tinga me de gbedo ojuro to mozon ti to lewe no ton me ina gwa lo na me mo ko ton re wa so ilo de wa yin atiro etin to pla atoyun afobolu we o de ide no ko to afo alo bolu wa lo ito ko to tafo ji we o de pepe eto so yun ha meton so we o de pepe to eme de agbedo wa na temi bo ndo mo lo adro oyun e to gbon dari ganji ina gwa lo na me mo nko ton de wa gbon go de gona you know how we are so yanji ina gwa lo na me mo nko ton mo do ndo mo le ma so ndo Nigeria future na no te ina gwa lo na kaka na to ton so ya gbogodo borado yin borado anyin ndo mo nulere ndo nulere nu bro yin to yin ndo mo lo asiko jina to Olonda LCD ton tanga we yin e wa ra me ma de bro de mi yan accountant emi no wa goe emi no wa goe fi na mo mi le to men villa we no lo mo yin no wa goe e de mi le ma na wa goe ya jino do kanda yi de dos ni we e ma ndo mo lo ya yi kure kwedo de jire do ye da kure kwe yin na san kwe ti gbe medo yin na to wa goe accountant le mo no wa goe alejo mi kwe mi ki ara bo iwe tito mi to ma siso asukare ton to must be network TV upon web mete edi me ko yi roko to yiya mi zo mo bodo ndo mere yin okodra to dawo yovoro yoro CEO must be network TV me da ho Bernard Agbausi mi yirewe do titoro nito yi alejo mi ko to di pa ma lo bẹ́ẹ̀ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n wa dáadáa Mr. Ben Agbausi you know we appreciate what you are doing. And I believe this is also a way to also, you know, build capacity of the youth and give them the platform. So, wholeheartedly, I want to appreciate the platform you've provided. There must be TV. And I want to say thank you so much for all you're doing. Ọlọ́run àti bọ̀ máa dúró tì lágbọ́ Ọlọ́run. Àmín. Ìgbéga tí ó wìn kí Badagry kó ní lápapọ̀ Ọlọ́run á mú ṣe. And nínú ìmúṣẹ tó máa mú sí náà ni pé pẹ̀lú Ọlọ́run I'm going to be the executive chairman of Olonda Local Council Development Area. Thank you. Inshallah. Lágbára Ọlọ́run ká tó máa lọ orúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn ará ilé. Orúkọ mi ni Abdulsalam Abiodun Ashade. Adíje fún ipò executive chairman Olonda Local Council Development Area. Congratulations in advance. Thank you so much.
tí wọ́n sì ti sọ àwọn ohun tí wọ́n ní lọ́lọ́kan òjọ̀kan láti ṣe fún àwọn èèyàn àgbègbè ìgbèríko tí wọ́n jẹ alága ìjọba ìbílẹ̀ lé lórí, tí mo sì lérò pé ẹ gbádùn ètò ìdọ́ba torí gẹ́gẹ́ bí ọ̀dọ́ olójú ọ̀dọ́ tó lè dúró sàn. mi jẹ sàláàdì nìkan nǹkan mi jẹ lákànjẹ. ẹnjẹlá àkànjẹ gbẹ̀gìrì ló bá tán. ló ń jẹ kọkẹrẹkẹ. ìkọkọrẹ náà tún lọ. ó dà bẹ́ẹ̀ ó dà náà kí ló rí pé àmọ́ lórúkọ tèmi ò yípadà pẹ́ Ndo Francis ni mo jẹ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Masbin Network TV ẹ̀gbọ́n èmi a máa pè wọ́n ní Mẹ̀dáhó Bernard Àgbàòsí àwọn oníkì bẹ̀bẹ̀ ètò yìí kó máa lọ bákan náà wọ́n kí amójú ẹ̀rọ mi Sọ̀láyàn Àgbàòsí àwọn ni àjọ wà ń bí lónìí títí dìgbà míì tá ó tún pàdé ire o. ẹ̀nà burú bó sọdún pàtó jíwe tó pẹ́ tọ́ máa ń dọ̀ ẹ́ tọ́ yìí máa ń wẹ̀